heaven is purely real and hell is real. Welcome to the gate of vengeance. A carousel de Gerson. Then you cross your circles, the gate cocker, at your continued cocker. Again, in our party, what the person let you and the same only go to war. A draw, I want to know what you do. They need to know what you want to do. You can see the old one to jail. What about the same only go to war? Send it to my interview. Mo gbala juwa o wo
ọ̀sẹ̀ fún ọlọ́run àwọn lórúkọ Jésù ọ̀rọ̀ àpalẹ̀ rẹ̀ mọ́ àfi kí olórí bá ọlọ́run fún àánú gidigidi o kí ló ń ṣẹlẹ̀ sí wọn tí a bá ti dọ̀dán ariwo ẹ̀kọ́ ọmọ ọ̀hún sọ akéde yìí ò ní dákẹ́ o ẹ̀dùn ọdọ akéde yìí ò rú ọ̀run o àwọn ọmọ yín bọ̀ o àwọn ọmọ yẹn ló tò bọ̀ ọ̀kà ẹ̀ mọ òwe níbi òpó ná mẹ́fà tí wọ́n mọ tò bọ̀ lọ́ọ̀kan wọ́n pọ̀ in millions wọ́n mọ sunkúmọ̀ wọ́n ò ga kútákútá ni wọ́n wọ́n foná sínú àpáàdì kan kólógó báyà wọ́n gbé ní ọwọ́ òsì wọ́n mú ọ̀bẹ lọ́wọ́ ọ̀tún ọbẹ̀ yẹn sórí kọdọrọ bí mo ṣe sọwọ́ ẹ̀ ẹnu rẹ̀ ṣe sòrò wálẹ̀ báyà so ẹnu rẹ̀ ń kọ́ ẹnì kọ̀ọ̀kan ló ní ọ̀bẹ tiẹ̀ lọ́wọ́ ọmọ kọ̀ọ̀kan ló ní tiẹ̀ ohun tó wáá sọ nínú bíbí pé mo ṣe kẹ́lẹ́ tí wọ́n gbé àpáàdì yẹn conveniently àpáàdì yẹn níbi ángùn tí wọ́n ti máa gbé dání ògún náà tọ̀hún yàtọ̀ síta yé a máa kọ́ yẹ̀rì ohun tó wáá sọ nínú bíbí pé bí wọ́n ṣe ń bọ̀ yẹn wọ́n láńlọ́ọ̀dù ni o wọn ò dá láìwọrú wọ́n mọ̀ sunkúmọ̀ bí ẹ ṣe ń bọ̀ yẹ tó bá tún bí ọ̀pọ̀ lẹ́kọ̀ọ́ kí wọ́n ka àwọn tó tò yẹn atẹ́gùn gbọ́ná ká fẹ́ wá a fẹ́ lu àwọn tó nàwó yẹn gbogbo wọn nalẹ̀ gbàá tí wọ́n bá ti nalẹ̀ ọwọ́ wa paralyze ẹsẹ̀ a paralyze wọn ò ní lè gbapá wọn ò ní lè gbẹ́sẹ̀ wọ́n máa rò lójú kan ṣoṣo wọ́n mọ sunkún yéè orí mi o yéè ayé mi o àwọn ọmọ yẹn ò dẹ̀ ní sùúrù tí wọ́n ohun tó wá ń ṣẹlẹ̀ rèé o iye owó téèyàn bá ṣe ni iye ọmọ tí ó lọ bẹ̀rẹ̀ tí níbi tó wó sí